Adebayo Faleti lọ. Àwọn àgbà ọ̀jẹ̀ ń lọ nílẹ̀ yìí, ó tó àpérò fún wa. Àmọ́ dàgbà ṣùgbọ́n àìfẹ́ kù. Tá a bá wá rẹ́ni tó ṣe rere láyé, ká ṣèrántí wọn ló tọ́. Bàbá wa Adébáyọ̀ gbìyànjú, wọ́n ṣèwọ̀n tí wọ́n lè ṣe láàrin àwọn òṣèré. Iṣẹ́ tí ọba lówó oṣù kò lè láfẹ̀yìntì, Ọlọ́run ṣàfikún rẹ̀ pa gbogbo wa. Àgbà ọ̀jẹ̀ ni Mọ́ṣọ́balájé ṣe bẹbẹ láàrin àwọn òǹkọ̀wé. Àjíbádé ògbóǹtarìgì láàrin àwọn agbóhùnsáfẹ́fẹ́. Ọmọ Faleti fakọyọ nílẹ̀ Yorùbá. Adébáyọ̀ Faleti sin orílẹ̀-èdè Nàìjíríà tọkàntara. Bó o láṣẹ wá gbàgbé ẹni tó ṣe rere fọmọ rẹ̀ sáyé lọ. Ó pé ọdún 6 tí bàbá wa alàgbà dókítà Adébáyọ̀ Mọ́ṣọ́balájé Àkàndé Faleti fayé sílẹ̀ gbọ̀run alákejì lọ. Adébáyọ̀ Faleti ọmọ onílé Ọ̀yẹ́ ará Ìjílèje. Ọdún 6 ò jìnnà àmọ́ bíi sáà gbọ́ọ̀rọ̀ lórí lójú wa. Alàgbà Adébáyọ̀ Faleti títí láé la ó máa ṣèrántí yín. Olùkéde gbogbo ẹbí.